ọmọ balógun yín náà lélẹ́yìí. The extraordinary presenter Prince Lọ́mọjọ ọmọ Alájà Balógun wa. Ẹ káàbọ̀ sí ìkànnì yìí Prince FM Radio, ìkànnì tó wà lórí ayélujára, ìkànnì tó gba àwọ́ọ̀dù lọ́dún tó kọjá látọ̀dọ̀ United Nations. Ìyẹn ní ọjọ́ tá à ń ṣe àyájọ́ rédíò káàkiri àgbáńlá ilẹ̀ UJ. Gẹ́gẹ́ bí ìkànnì tó ń gbọ́jù ní South West, lára àwọn ìkànnì tó wà lórí ayélujára ọlọ́ ìwọ̀n ni. Lórúkọ àwọn tájọ ṣètò papọ̀, ẹkún mọ̀ pé mi ì lè dá ṣe ilé kún. Dr. Abbey Akin-Osun lè ń wò lẹ́gbẹ̀ẹ́ nìyí égbè. Wọ́n máa sọ̀rọ̀, wọ́n tún máa powé, wọ́n á tún fàmì sórí ọ̀rọ̀. Wọ́n á tẹ̀ put into test, màá ní ẹ̀fọ́ rẹ̀ àmì fàmì sórí Akin-Osun. Ẹ sì rántí àmì àbí? Mi nice. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lórí application Prince FM Radio. Babátúndé ọmọ Balógun yín náà lélẹ̀ pẹ̀lú Dr. Abbey Akin-Osun láti ìlú London. Àwọn eléyìí ò gbàgbé ilé. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lórí Òru Omeni Ọ̀wọ̀ TV lórí YouTube. Ẹ̀yin ti Instagram. Ẹ̀yin ti péjì wa Prince FM Radio Ìbàdàn. Ẹ gbọ́ wìrìwìrì lẹ́nìí. Dr. Abbey Akin-Osun Foundation kí ló bí kí la rò débẹ̀, ìgbà wo ló bẹ̀rẹ̀, kí la ti ṣe gan. Báwo lọ́jọ́ iwájú? Kí ló sún adébẹ̀ láì ṣe olóṣèlú? Bílù ìṣe mú ooru tó yìí. Àwọn eléyìí tó ń wálé kan rántí ọmọ Nàìjíríà kábíyèsí rẹ̀ lẹ́dùnmarè. This is King Sunny Adé Adégẹyè, bàbá ẹlẹ́ṣin funfun ní Bàrígà. Doctor, ẹ kú dédé àkókò ìsà. Ẹ ká sọ ẹkú rọ̀lẹ́ o. Ká sọ ẹkú rọ̀lẹ́. Ẹ wo dára ọ̀nà yìí. Ẹ máa kí àwọn tí yín tó ń wò wá tó ń bọ̀ wá káàkiri àgbáńláyé. Mo kí gbogbo àwọn olólùfẹ́ mi àti olólùfẹ́ Prince FM Radio pé ẹ kú rọ̀lẹ́ o, àjíǹde ara máa jẹ́ o. Àmín àmín. Ẹ̀yin ti Qatar, ẹ̀yin ti Canada, ẹ̀yin ti London, ẹ̀yin ti America, ẹ̀yin ti Germany, ẹ̀yin ti Saudi Arabia. Ìkan lára àwọn díẹ̀ tí wọ́n Saudi Arabia délé ní ẹ máa gbé ẹ̀ lórí ètò Òru Omeni Ọ̀wọ̀ ní Peters ní ọjọ́ Monday. Ó délé ní ó wọlé kalẹ̀ sí Prince FM Radio, ẹ máa gbóhùn tiẹ̀ náà lọ́jọ́ Monday lórí ìkànnì Peters. Ọmọ ìlú wo ni Dr. Abbey Akin-Osun? Ọmọ Ìbàdàn ní Ìbàdàn ní wọ́n ti bí mi. Ìbàdàn ni yín? Bẹ́ẹ̀ni. Kí ni so? Níbi olè gbé ń jàre olóhùn. Olè ń jàre olóhùn. Bẹ́ẹ̀ni. Kí ni so ń gbà yẹn? Kí ni so? So ọ. Kí lẹ fi jókòó? Ẹkú sí ni. Kú sí sí à? Yé! Ẹ sì já ẹran kílẹ̀ jẹ́ lánàá. Ẹran síkì. Síkì? Nǹkan dé. Ẹ gbàgbé orí ọwọ́ yẹn. Ẹ mi gbàgbé. Ẹ gbàgbé. Kò tiẹ̀ lè possible. Inú ẹ̀jẹ̀ ló wà. Bẹ́ẹ̀ni. Àbí? Bẹ́ẹ̀ni. Ọmọ agboolé bo gan ni Dr. Abbey Akin-Osun nílùú Ìbàdàn. Agboolé Ayẹyẹ ni mo ti wá. Ayẹyẹ? Ayẹyẹ Lágbájé. Nílùú Ìbàdàn? Nílùú Ìbàdàn. Lágbájé? Bẹ́ẹ̀ni. Ṣé èṣe nílé Ọlọ́ṣun? Náà yìí ṣe ní Ọlọ́ṣun orí eérú. Orí eérú? Bẹ́ẹ̀ni. Bọ́tà àgbébẹ̀ o. Ọmọ ọbẹ̀ nìyí. Ọmọ yìí mẹ́. Káì. Ó dà bá ṣe kọ́ bàbá kan tó ṣe lè. Lọ́lẹ̀ pé ọmọkùnrin rẹ̀.
Karimot Konkolo máa change nọ́mbà yẹn. Mo like àwọn òdìsí torí Dr. Abbey Akinosun àwọn òdìsí gan wá fẹ́ máa gbọ́. Ó tó ọdún wo bá tẹ̀ tí kò ní Nàìjíríà lọ sílùú London? Ó ṣe díẹ̀ o, mo kúrò ní ìlú Nàìjíríà ní 1986. Kí lẹ wí? 1986 mo kúrò ìlú Nàìjíríà. 1986. Bẹ́ẹ̀ni. Ẹ ti kúrò ní Nàìjíríà. Bẹ́ẹ̀ni, mo win scholarship láti lọ kàwé ní òkè òkun ní ìlú Bulgaria. Okay. So kúrò Nàìjíríà mo lọ sí Bulgaria, mo wà ní Bulgaria fún ọdún mẹ́fà. Mo fi kàwé láti ṣe first degree and second degree. Yẹ ní Bulgaria. Ní Bulgaria. So kí n tó wá lọ settle sí London. Sí London. Nígbà tí mo parí ẹ̀kọ́ ní Bulgaria. Bẹ́ẹ̀ ṣe ìrìn àjò yín nìyẹn. Bí mo ṣe rìn ní. Láti 1986. 86. Ta ni láti ìgbà yẹn tẹ́ ti wá settle sí London? Bẹ́ẹ̀ni. Ìgbà wo ni ìgbà àkọ́kọ́ tẹ́ kọ́ wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti 1986? Ìgbà àkọ́kọ́ tí mo wá sí Nàìjíríà was 1998. I think 98 lákòókò. Ní ọkọ̀ wá sí Nàìjíríà. Tí máa wá sí Nàìjíríà. Ẹ jẹ́ ká wá ṣe báyìí. Dr. Abbey Akinosun Foundation kí ló sún yín débẹ̀? Ẹ ṣé nígbà tí mo wà ní Nàìjíríà àwọn òbí mi ò lówó, wọ́n tọ́ mi ní poor if I may say, and kò sí owó ńlẹ̀. Kò sí owó ńlẹ̀. Irú àwọn abáyẹn a ní opportunity ta nílò nítorí scholarship tí ó bá sí scholarship bóyá ọ̀tọ̀ ni ibi tí n bá end up sí torí scholarship àti ìmọ̀ tí Ọlọ́run fún mi nípa ẹ̀kọ́ ó jẹ́ kí n lè rí scholarship gbà láti lọ kàwé ní òkè òkun. So nígbà tí mo dẹ̀ lọ kàwé ní òkè òkun tán tó lọ́n dẹ̀ ṣe ta lọ sí ìlú London ta settle síbẹ̀ ta níyàwó ta bí ọmọ wá rí pé ok pé àwọn kan wà ní àsìkò yìí tí wọ́n go through tèmi go through bíi 30-40 years ago nígbà tá a máa ń lọ school gbá mi gan tí ò ní sówó oúnjẹ láti mú lọ sí school tí nǹkan jẹlẹ tó uniform gan bóyá kan lọ́dún méjìlá ń ṣèǹde nígbà tí yẹn nǹkan le so but despite that dad mi pé àlówó ó sì ń lọ sáwọn village àti lọ máa mú àwọn ọmọ cousin ọmọ uncle kan máa gbé pẹ̀lú wa gbáyà ilé ìyìnbó ẹ̀gẹ́sì ẹ̀dá kò yẹ kí lè kó jù sínú oko yìí wa máa gbé ní kíní kí n fún ẹ lẹ́dúkéṣàn náà tàṣẹ́rẹ́ tó máa change life ẹ. láwọn ọmọ ọlọ́mọ dáàdi yìí máa ń ṣe bẹ́ẹ̀. wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ so ibi tèmi ti rí àánú yẹn nìyẹn pé bàbá tí ò lówó ìdẹ́gbẹ́ àwọn mẹ́ta táwọn ẹbí ayé ìròyìn lọ kó yẹn wá láti oko pé ká máa gbé torí eléèlésò òyìnbó eléèlésò eléègbé irú eléègbé yẹn kó wà nínú. oúnjẹ tí o ti tó wàá jẹ ó tún bá wa pé oúnjẹ yìí jẹ ẹ̀zálẹ̀ kábíyèsí so ọ̀nà. bí dáàdì jáde pé kájà máa ṣe eré pé ìlú tó bá dẹ̀ ṣòro fún yàn má wojú ẹ̀ pé nìyẹn òun ló máa sá padà fún ẹ ṣé tiẹ̀ fọ́lọ́ ọlọ́adẹ fún ẹ níládẹ so bọ́n ṣe tó àwa nìyẹn so nígbà tí wọ́n á dé ìlú òyìnbó náà wọ́n á rántí gbogbo àwọn tí ìyà ń jẹ náà tó yẹ pé tèmi ń go through ní 40 years ago they are currently going through those hardships ìyẹn ni wọ́n á fi dá Dr. Abbey Akinosun Foundation sílẹ̀ pé mo fẹ́ máa lọ tọ́jú àwọn ọmọ aláìní ẹbí àwọn tí ò ní ìyá tí ò ní bàbá tí ò sẹ́ni tó ń ṣàbò fún wọn bí n tó wá fa Dr. Abbey Akinosun Foundation ni. ìyẹn túmọ̀ sí pé ara dáàdi yẹn lẹ ti tààpù kan yẹn. bẹ́ẹ̀ni kò rújú ara wọn lẹ ti tààpù. ara rẹ̀ dà torí bọ́n ṣe kọ́ wa nìyẹn. wọ́n ṣe kọ́ yín nìyẹn. ká máa ṣàánú ìwọ tó ní lónìí òun bọ̀ wá ní lọ́la má sọ pé torí kúrò ní wípé wọ́n máa ń pòwe kan gbà yẹn dáàdi máa ń pòwe kan pé mi ìfẹ́ fẹ́ ni lówó ìtorí pó kéré ó ní ìbẹ̀rẹ̀ ahun ni. ìfẹ́ fẹ́ ni lówó yìí torí pó kéré. ìbẹ̀rẹ̀ ahun ni. ó ní tó bá ní kọ́bọ̀ tó bá pín ọ sísì lópin tó bá pín sí méjì ìyìnà tí wọ́n mú kan pé ẹni tí ò ní náà ìná ìgbàdájì pé ìwà rí nǹkan jẹ òun náà rí nǹkan jẹ máa ronú pé ìgbà tó bá ní mílíọ̀nù ló fẹ́ ṣoore. gbogbo bá ṣe kọ́ àwa. nìyẹn Karimot Konkolo dákun wo bí Karimot Konkolo dàbá ẹ
ẹ bá lo fọ́nrán kẹ́ tó wá lo fọ́nrán yẹn. Mr. Abiodun Enilare Paseda nílùú London wọ́n wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ní Dr. Abi Akinosun the man with good hands. Mr. Kayode Sotomi wọ́n ní eyebrow ẹ kú ètò àwọn náà wà nílùú London. Mr. Kayode Sotomi. Ọdún wo lè bẹ̀rẹ̀ Dr. Abi Akinosun Foundation? 2015. Ilé bẹ̀rẹ̀. Sẹ́yìn báyìí. But having said that though, mo ti ń ṣe pé ká máa wà àwọn tá a fẹ́ ràn lọ́wọ́ individually before kó tó di pé mo decide pé mo fẹ́ fún ní structure pé jẹ́ kí n dá foundation sílẹ̀ so that màá mọ̀ pé yes every year ó gbọ́dọ̀ di dandan pé mo gbọ́dọ̀ ṣe lè iṣẹ́ àwọn tí mò ń ṣe ní bá wálé lè every irú mo ṣe wálé ń sìn tí mo wálé fún last ní ọ̀tẹ̀ nìyẹn pé DAF humanitarian week àsìkò ọ̀sẹ̀ àánú láti iṣẹ́ àánú àtàdé máa continue báyìí lọ́dọọdún àsìkò ọ̀sẹ̀ àánú DAF la wà yìí. bẹ́ẹ̀ni DAF humanitarian week. Dr. Abi Akinosun Foundation wíkẹ̀ la wà yìí kábíyèsí Ọlọ́run. ẹ̀jẹ̀ ká fọwọ́ sọ wọ́n pọ̀ ká gbé Nàìjíríà lárugẹ o. ayé wa máa tún sí i. Kábíyèsí ẹ dákun bá ń tán kínní. Dókítà tá a bá bi ní léèrè ẹ tún wá gbọ́ eléyìí. Àwọn nǹkan wo ni àṣeyọrí láàrin ọdún mẹ́rin yẹn àṣeyọrí tẹ̀ ṣe? ẹ ṣe ní àsìkò ọdún mẹ́rin yìí Ọlọ́run ràn wá lọ́wọ́ láti support àwọn motherless babies homes láti fún wọn ní oríṣiríṣi nǹkan ní Nàìjíríà ní lílò ní ọdún mẹ́rin yẹn náà torí pé mo sọ wípé irú bí wọ́n ṣe bring me up mo are passionate about my primary school. So 2015 nígbà tí mo lọ síbẹ̀ ó bà mí lọ́kàn jẹ́ nígbà tí mo rí i pé àwọn ọmọ ní àdúgbò tó ń jókòó àwọn ọmọléèwé ń jókòó nílẹ̀ ilé ìwé wo nìyẹn? NW5 Baptist School mo lọ. NW5 Baptist Primary School ní Nalende. ló wà ẹ wá débẹ̀. inú mi bàjẹ́ mo sun ẹkúnjọ́ yẹn pé ẹ̀sùn ẹkúnjọ́ yẹn nílùú tí ìjọba wà báwo ni ilé ìwé ṣe rí báyìí ilé ìwé tá a lọ ní 45 years ago nígbà yẹn gbogbo ẹ̀ ṣe tónítóní àga wà tébù wà wá jẹun tó yẹ pé kò sí àga táwọn ọmọ fi ń jókòó tó máa ṣe ìlérí fún alákòóso ilé ìwé yẹn jọ yẹn pé tí n bá ti dé ìlú London màá kan àga màá kan tébù màá lè kan chairs fún àwọn tíjà àwọn ọmọ nursery àwọn ti primary school àti àwọn kìnìún ọlọ́dẹ ṣe tó gbọ́dọ̀ lórí nígbà tí mo pàdé lọ́dọ̀ mo mú àṣẹ ṣe mo kan tébù fún wọn mo kan bench fún àwọn tó wà nursery mo lè kan chairs fún àwọn teachers wọn yẹn náà. Ṣé nígbà tẹ́ ṣe yẹn ǹjẹ́ padà lọ síbẹ̀ láti lọ wò wípé ǹjẹ́ tẹ́ ṣe yìí ṣó wà ń bẹ àbí òṣìṣẹ́ ràn yàn ni? mo ràn yàn nígbà tí mi wá ìṣèlú tó mo láwọn tó ń jíjẹ́ fún DAF nílùú Nàìjíríà níbí. In fact, one of the project managers is here with me today. So àwọn iná máa ń bá mi ṣe àkóso ìgbà tí mo wá lọ síbẹ̀ mo wá fojú ara mi rí ní 2017 nígbà tí mo wá padà wálé mo wá rí but gẹ́gẹ́ bí sọ ó ṣe bí òwe ẹ̀yin àgbà ológun mọ̀lẹ́sà wọ́n sọ pé bí kíní kò bá tán lè kán náà nínú ọba tán lásọ ẹ̀jẹ̀ ìtẹ́lẹ̀ kan náà kò ní báyìí ẹ̀sìn try ẹ̀sìn score 1/10 wọ́n lè yẹ pé fún wa àwọn orí bá sà so gbàgbọ́ wa olùfà twist láwọn èèyàn ṣe ìdúró sọ lọ́nà yẹn gbàgbọ́ wa débẹ̀ kí tún ni a lè ṣe láti ti ràn yín lọ́wọ́ because kì í ṣe pé nǹkan mi ìfẹ́ ṣe nǹkan ẹ̀ka náà fún yín iléèwé tí mo lọ ní mo lè fẹ́ kó jẹ́ one of the best lọ́yọ̀ state so mo fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú yín kí làwọn tá a tún lè ṣe ibẹ̀ náà ti wá sọ fún mi pé classroom ó ń jò òjò ń pa àwọn ọmọléèwé pé roof ó ń jò ceiling ń jò ilẹ̀ ti wú àgbà rẹ̀ dúró síbẹ̀ kò dúró so lọ́dún yìí a rán àwọn bricklayers wọ́n lọ sí primary school yẹn under DAF wọ́n lọ gbogbo àwọn ilẹ̀ tó ti wú sani pé wọn ò lè jókòó síbẹ̀ wọ́n rẹ́ gbogbo ẹ̀ wọ́n ti rẹ́
àwọn páànù tó já àfowóránṣẹ́ wọ́n lọ wọ́n tú àwọn páànù tó ti já wọ́n tú wọn kàn wọ́n change àwọn ceiling tí òjò ti ń rọ̀ gbogbo yẹn àṣẹ lọ́dún yìí gbogbo ẹ̀ nígbà tí mo lọ síbẹ̀ níjẹta gbogbo ẹ̀ ni mo rí inú sí náà dùn inú mi dùn àwọn náà dẹ̀ fún mi ládùúrà èmi náà fún àwọn ọmọ yẹn náà ládùúrà so ó jẹ́ kó rí mi wú pé iṣẹ́ tí àwọn èèyàn ṣe níbẹ̀ yẹn and àánú ni irú wa ẹ̀rí gbà tàbí débi tá a dé yìí àánú la rí gbà tí ó bá sànú ni àní débi tá a dé so that's why tí mo bá Ọlọ́run ṣe máa jẹun pé tí n bá ṣiṣẹ́ 10 naira yẹn ṣé ń gbọ́ o màá pín sọ́nà méjì màá fi 5 naira touch your lives màá ná 5 naira lórí ẹbí mi. kábíyèsí Ọlọ́run má jẹ́ mi pẹ̀lú Ọlọ́run. 5 naira ń bẹ̀ ẹ fi tún ìran ọmọnìyàn ṣe. bẹ́ẹ̀ni. 5 naira tó bá ṣẹ́kù ẹ fi tọ́jú ẹbí yín. kábíyèsí rẹ lẹ́rù yìí ọba tó ṣohun gbogbo lódùlódù nínú ayé yóò dẹ ẹlòmíì sókè ìpẹ̀láyé ó mọ gbọ́ máa lọ sínú ayé lọ rè mọ́ tún ayé ṣe àádáwọ̀ kan sínú ayé ó yá máa lọ sínú ayé lọ rè mọ́ ba ayé jẹ́ kí àwọn èèyàn lè mọ̀ pé èmi mo dẹ́ ẹ tí ń táyé ṣe èmi mo dẹ́ ẹ tó ń ba ayé jẹ́. Dr. Abbey Akin-Osun Foundation ìlú London náà wà láti 19 gbọ̀gbọ̀rọ̀ sẹ́yìn láti 1986 wọ́n ti pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà irúfẹ́ níbẹ̀ kò tẹ̀ ẹ́ kó rántí ilé mọ́ kábíyèsí rẹ̀ Ọlọ́run ẹ wá gbọ́ ẹ ti sọ nǹkan tó sun yín débẹ̀ o Dr. Abbey Akin-Osun Foundation ṣé èsì pé ẹ ń gbà lérò pé lọ́jọ́ iwájú ẹ ṣòṣèlú. irọ́ inú mi jẹ́ ìdúpẹ́ bí mi ní question yẹn torí lọ́tọ̀ ìbò ló ti bí mi. wọ́n ti bí yín. níbẹ̀rẹ̀ jẹ́ bí mi pé ṣé ìṣe pé mo fẹ́ wá ṣe òṣèlú. yẹ́nì pé ìbéèrè tí mo bẹ̀rẹ̀ yẹn ìbéèrè tó rí ẹ pé ni. bẹ́ẹ̀ni mo gbà àwọn ọlọ́gbọ́n náà ló ti bí mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn onílàáká ìbítí náà ló ti bí mi tẹ́lẹ̀ mo dẹ̀ ṣàlàyé pé mi ò ní ambition or plan láti wá ṣe politics ní ìlú Nàìjíríà torí pé wọ́n sọ pé ẹni tí ò níyà kì í dégbò ẹ̀yìn. ẹni tí ò níyà ìdégbò ẹ̀yìn. bẹ́ẹ̀ ni bàbá mi because politics in Nigeria ó wà very ruthless àwọn dẹ̀ wà brutal so ọ̀dọ̀ wa náà mo ń ṣe politics méjì ni mo ti lọ láti di aṣojú ìjọba níbẹ̀ láwọn aṣojú amòfin tó ń pè ní parliamentarian méjì ni mo ti. ìyẹn ní UK. tẹ̀dẹ̀ ẹ̀dẹ̀ wọlé. mi wọlé but I should try. àkọ́kọ́ mo lọ as an independent candidate. ẹlẹ́ẹ̀kejì mo lọ under the Green Party so but mi ò wọlé bọ̀ ìsọjí ojú ìlú. lọ́dọ̀ tí wọ́n. kábíyèsí Ọlọ́run. kò sí jà kò sí kínní àjọ máa bọ̀dọ̀ wá lọ́wọ́ bá àjọ máa ṣe. àjọ ń ṣe campaign pọ̀ ni. àjọ máa gbogbo àjọ máa kóra àjọ tá à ń ṣe campaign lọ́wọ́ ni. so gbogbo. hello ẹ kúrò lẹ́ o. kí lórúkọ yín bolẹ̀ tí ń pè sà. yes sir. Dr. Abbey Akin-Osun náà wà lórí ètò olùdásílẹ̀ Dr. Abbey Akin-Osun Foundation láti London. ẹ ṣe pọ̀ sà. ẹ ṣe o. mo ní ìbéèrè kan fún àlejò wa. yes sir. à ń gbọ́ yín sà à ń gbọ́ yín. ok. mo ti máa ń bọ̀rọ̀ wọn pẹ̀lú kí làbójúṣe wọn dandan tó fi bí ayé tó fi dá àjọ ìsílẹ̀ kí làbójúṣe wọn. ẹ gbọ́. àwọn akọ̀bẹ wọn àbójúṣe wọn. bóyá èròǹgbà yín mission yín. èròǹgbà what you have in mind. ẹni tí mo ní in mind náà ni pé ipò tí Ọlọ́run fi mí sí mi ò expect pé mo lè débẹ̀ mo wá rò pé torí pé mo mọ what hardship is pé àwọn tó wá ń go through journey tí mo go through in life mo wá ní kí n dá nǹkan náà padà láti lè ran àwọn ọmọ ẹ̀dá lọ́wọ́ àwọn ẹ̀ka bá rí wọn máa ń rò wípé bóyá olówó ni mi ṣe millionaire o just normal ordinary worker náà ni mi ní London but then mo sọ pé mo bọ́ lọ́n pinnu pé tí n bá make it £10 £5 màá ná lórí àwọn ọmọ tí ò ní ìyá tí ò ní bàbá tí ò lẹ́bí tẹ́ndẹ̀ need education so mi ò ní intention láti wá ṣe òṣèlú Nàìjíríà
ẹ̀yẹn kò lè ṣẹlẹ̀ so mi ò ìpinnu náà ni pé kí n lè make a difference kí n lè touch a lives kí n lè impact a lives nínú àwọn èèyàn plan mi. ṣé wọ́n ti dá ìbéèrè yín yẹn sir? hello. àdúgbẹ́ Dr. Abbey Akinosun Foundation. Dr. Abbey Akinosun náà lẹ́wọ̀n lẹ́gbẹ̀ẹ́ mi látòrí ìlú London. mo tún kẹ́kọ̀ọ́ sí lára bàbá ẹ̀ nírọ̀lẹ́ tòní. hello. ẹ kúrọ̀lẹ́ o. orúkọ mi ni ilé sanmi kẹ́hìndé. Dr. Abbey Akinosun náà wà ní ìkànnì Prince FM Radio báyìí. àwọn wò wọn kẹtẹkẹtẹ báyìí mò ń wò yín láti Abẹ́òkúta mi. ẹ ṣe kọ́ sà kí ni ìbéèrè yín. mo ní ìbéèrè kan fún wọn léyìí tó jáde pé ìjẹ́ wọn ibà ń ṣe iṣẹ́ wọn ń ṣe nítorí tọ́lọ́run àbí torí ìkọ̀kan. wọ́n ti dá ìbéèrè yẹn náà yíká tuntun dágbà yẹn. mi ò ṣe nítorí nǹkan kan o torí tọ́lọ́run ni o àtorí ìrìn àjò tèmi náà ti rìn nígbà tí nǹkan le irú wa ẹ̀ tí ò bá ṣe education a lè débi tá a dé lónìí so ẹ̀ tí mò ń ṣe is about giving something back to the community to the society because tọ́lọ́run bá gbọ́wọ́ ẹ̀ sókè ìwọ náà ran àwọn èèyàn lọ́wọ́ kó gbọ́wọ́ àwọn èèyàn náà sókè and that's just it nothing more. ṣé wọ́n ti dá ìbéèrè yín sà? lórúkọ Jésù ẹ máa tẹ̀síwájú. àmín ẹ ṣé o. àdúpẹ́ 08008 565 4591 fẹ́yìntì ẹ̀ gbé wa lórí application Prince FM Radio 0808 565 4591 èyí tẹ̀ gbé wa látòkè òkun +234 808 565 4591 Mr. Abiodun Níláre Pàṣẹdà òun retí ìpè yín láì ìyẹn lórí ètò tá a pè ní Charity Hour pẹ̀lú Dr. Abbey Akinosun olùdásílẹ̀ Dr. Abbey Akinosun Foundation. ẹ̀gbọ́n ẹni ẹ̀kọ́ àwọn ẹ̀kọ́ ẹ̀ látara dáadé yín. bẹ́ẹ̀ni. ǹjẹ́ àti lára àwọn ọmọ yín tó ti dàgbà tẹ̀tí wò pé ọmọ ènìyàn á fẹ́ mọ́wọ́ mi láti máa ṣàánú bó ṣe ń ṣàánú yìí. gbogbo àwọn ọmọ mi London ni mo bí wọn sí and màá sọ pé àkọ́bí mi ó nírú ọkàn báyẹn ẹni tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé á wò sùsùn gbà mí ó ti ń ṣiṣẹ́ á fún ìyá ìlú pé bá ń pín owó yìí fún màmá yẹn ní Nàìjíríà màmá àbúrò bàbá bá ń fún ní ilé bá ń fún ní láti bẹ́ẹ̀ nìkan sọ fún un. láti bí wọ́n sọ fún yẹn. so ó dẹ̀ ìyẹn rí àfúrò àwọn ọmọ ìlú ìbò láti ṣe irú nǹkan yẹn because wọn ò lo irú life táwọn á lò Nàìjíríà life tí wọ́n ẹ̀ ṣe about me and my family. So tó bá rọ ọmọ kan tó ń sọ pé àbá ń fún ẹni báyìí ní Nàìjíríà lówó lẹ́yìn tí ò rí lójoojúmọ́ irú àwọn yẹn so I'm proud pé at least wọ́n àkọlé mi. o ti mú nínú ẹ̀jẹ̀ yín. so irú yẹn a lè tẹ̀síwájú. a lè tẹ̀síwájú a lè encourage àwọn àbúrò tiẹ̀ náà láti ṣe the same thing. àbẹ̀sẹ̀. ẹ̀gbọ́n àwọn tó ń ṣe charity program báyìí lórí ìtẹ̀ ìṣe yìí ọ̀pọ̀lọpọ̀ wọ́n máa ní mission tó fi máa ń ṣe. bẹ́ẹ̀ni. mo parọ́ sà. ẹ parọ́ tọ́ni. ẹ rí i pé àwọn tó máa ń ní mission yẹn gan-an pé mo ní mission kan tí mo fi ń ṣe mi ń ṣe nítorí ti Ọlọ́run wọ́n máa ń pọ̀ ju àwọn tó já sí pé wọn kì í ní mission yẹn lọ ìtìyín báyìí. kí ni ìmọ̀ràn tẹ́lẹ̀ fún wọn side effect wo ló wà ń bẹ̀. side effect wo wà ń bẹ̀ ni wípé n ò ní láti dúró kan tó ní mission láti ran ọmọ ẹ̀dá lọ́wọ́ gẹ́gẹ́ bí bàbá mi tó máa ń sọ wọn gbà yẹn pé tó o bá ṣoore fún yàn má ṣoore fún torí pé o fẹ́ gbà nǹkan bẹ̀ àbọ̀fẹ́ kó san oore fún ẹ padà ṣoore nítorí pé bọ́ọ̀lù ń ṣe direct ẹ nìyẹn pé kó o ṣoore fẹ́ nìyẹn kó o dẹ̀ move on so àmọ̀ràn gbọ́dọ̀ fún wọn ni pé ẹ ṣe oore láì ṣe pé ẹ fẹ́ gbà nǹkan níbẹ̀ ẹ ṣe oore láì ṣe pé ẹ fẹ́ ṣe politics ẹ ṣe oore láì ṣe pé ẹ fẹ́ fi yẹn show àwọn èèyàn pé I want to become a governor so mo ti gbẹ́ kànga mẹ́wàá fún yín mo ti rán àwọn ọmọ lọ sílé ìwé irú àwọn oore báyẹn kì í dùn nínú Olúwa gan. kò tẹ́ Ọlọ́run lọ́rùn kì í ṣe oore oore tó bá ṣe tó jókòó tì tó move on ìyẹn náà ń pè lóore tí ó yẹ pé
èèyàn onímọ̀ sọ pé irú kọ́ńtà tẹ bí mi yẹn lọ́tọ̀ ìgbò ló ti bí mi pé kí gan mission mi báyìí because even tẹ bá lọ sórí Facebook mi most of my postings and everything is about àánú is about báwo ló ṣe fẹ́ impact in lives mi kàn send any message lórí Facebook báwo la fẹ́ ran ara wa lọ́wọ́ gbogbo ohun tèmi máa ń jù lórí Facebook yẹn so irú orin báyẹn ló yẹ ká máa ṣe ló fúnra wa ká máa dúró nígbà tí wọ́n fẹ́ gbé àpótí bẹ́ẹ̀ ni. ìlú London rẹ o. hello. ẹ̀dọ́ wọn kọ̀ lẹ́ o. ṣé Mr. Abiodun Èdèlárí Pàṣẹdà ní. ìyá mi mò ń sọ̀rọ̀ ẹ kúrò lẹ́ o. yes sir ẹ kúrò lẹ́ sir. ẹ kú iwájú ẹ kú ètò. yes sir Dr. Abel eléyìí sá o. ọlọ́run a máa wà pẹ̀lú yín o. ẹ̀yin ará London mò ń gbọ́ yín sá wọ́n ń gbọ́ yín o. ẹ pẹ̀lẹ́ o. ẹ kú àlejò Dr. Abel Akinoṣù náà. ó lágbára. ẹ ṣeun. àdúpẹ́ àmì tí wọ́n pé wọn ò sí láàárọ̀ ní UK lọ́wọ́. wow. ẹ ṣeun Mr. President. mo kí wọn because èèyàn dáadáa ni wọ́n. kábíyèsí. ẹ ṣe pọ̀ Mr. President. I'm telling you kan bá ní èèyàn tí wọ́n fi ń yan gan. kábíyèsí. Dr. Abel yẹn láti fi wọ́n yan gan. because ní UK bí kò sí èèyàn tí wọ́n ràn lọ́wọ́. tẹ́ bá ní event tẹ́ bá ní ìṣòro wọn tẹ́ fẹ́ máa gbọ́ pé èèyàn báyìí. kábíyèsí. wọ́n ṣe jẹ́ pé charity tọ̀dọ̀ tèmi foundation tèmi focus on disability. patron náà tún jẹ́ ọ̀dọ̀ tí yín. patron náà focus on disability náà ń jẹ́. kábíyèsí. lára àwọn èèyàn tí ó ń gbé focus on disability ní Dr. Abel Akinoṣù. kábíyèsí Ọlọ́run kábíyèsí Ọlọ́run. wọn tẹ ẹ̀fẹ́ máa gbọ́ wípé àwọn ọmọ kan ò lọ sí school tí bá ní patron àwọn ọmọ báyìí máa wà ní Ìlọrin máa lọ sí ilé ìwé àwọn ní máa ń fi òwe èló ni a máa fi rán wọn lọ sí ilé ìwé. kábíyèsí. àwọn ọmọ kan wà lẹ́kọ̀ọ́ ya wọn kú kò ju oṣù méjì tí bàbá wọn náà kú ìrònú ìyá wọn tó kú. kábíyèsí Ọlọ́run. níbi lè di pé 2017 Dr. Abel ọdọ volunteer táwọn fẹ́ lọ wo àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin yẹn ní Èkó. láti London. láti London wọ́n ra ticket. ó tẹ ìyá mi lẹ́nu gidi gan. ẹ wá sí Nàìjíríà wá wò wọ́n. so Ọlọ́run so wọ́n ní láti pe one of our volunteers tó fẹ́ àgbà obìnrin ni. so wọ́n jọ lọ síbẹ̀ lẹ́kọ̀ọ́. kábíyèsí. so wọ́n lọ sílé ìwé àwọn ọmọ yẹn wọ́n san gbogbo wọn ra aṣọ fún wọn. wọ́n ra bàtà. bẹ̀rẹ̀ àwọn ọmọ náà ìyá wọn náà bá ń gbé ìyá àgbàlagbà. wọ́n tún fún ìyá yẹn lówó pé kó fi máa tọ́jú wọn. àwọn láti 2017 ní ìsìn Dr. Abel wọ́n ti adopt gbogbo àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin. kábíyèsí Ọlọ́run. wọ́n ní márùn ni wọ́n. wọ́n ní márùn ni wọ́n. ọmọ márùn ni wọ́n. ẹ ti adopt wọn. wọ́n ti adopt àwọn ọmọ márùn láti 2017 lọ́sùn kéèké àwọn ọmọ náà. kábíyèsí Ọlọ́run. kábíyèsí Ọlọ́run. àpapọ̀ kó wọ́n ra school uniform wọ́n rà ní wọ́n ṣe everything owó oúnjẹ oṣooṣù lọ́wọ́ tẹ̀lé sí wọn. kábíyèsí Ọlọ́run. ǹjẹ́ orúkọ yẹn báyìí kí ló ní ìlàtọ̀dọ̀ wa bí o ṣe pé ká máa fẹ́ ìlú ọ̀rọ̀ wọn lọ́wọ́. kẹ́mi wọn kó gùn bẹ́ẹ̀ ni. èmi ò ní regret pé mo mọ̀ wọ́n rí o. ṣé pọ̀ sá. ẹ ní regret mo mọ̀ wọ́n. wọ́n ṣe ń ṣe ti foundation wọn bẹ́ẹ̀ náà lọ tún ṣèrànlọ́wọ́ fún focus on disability. kábíyèsí Ọlọ́run kábíyèsí Ọlọ́run. tó ti yẹ ó rí láwọn ọmọ kan tó a fẹ́ sanwó exam wọn lọ́wọ́ ṣe náà ìpè mí láàárọ̀ àná báwo la ṣe máa sanwó àwọn ọmọ yìí àsìkò ń lọ mọ́ ní àpọ̀ ẹ̀yìn náà ń ṣe nǹkan Nàìjíríà lọ́wọ́. àbí. wọ́n ní àjọ máa fi gbára wọn àjọ máa fi mọ ní èèyàn bá lọ sí ìlú Nàìjíríà ó lè yàn lọ lọ. tẹ bá dé padà èmi máa sọ bá ṣe máa sanwó àyíká àwọn ọmọ. ó ga ẹ ṣe pọ̀ sí. ẹ ṣe pé bóyá primary school wọn nìkan náà ti lọ ṣe nǹkan wọ́n ń ṣe throughout Nàìjíríà kò ṣe Ìbàdàn nìkan fún wọn wá láti Ìbàdàn. ó yé mi sá. èyí ti lọ represent wọn ní orphanage home méjì ní Ìjẹ̀bú-Òde. kábíyèsí Ọlọ́run. tí mo kó ráìtì orphanage homes kan tí mo lọ wọ́n ná Dr. Abel lọ́kàn sílẹ̀ ní 120 to 130,000. kábíyèsí Ọlọ́run. báàgì ra oúnjẹ lọ síbẹ̀. báàgì ráìtì báàgì ẹ̀wà lọ síbẹ̀.
mo máa sọ̀rọ̀ kan lórí ètò yìí Dr. Abbey a ní foundation kan pè ní Òru Omeni Ọ̀wọ̀ Charity Foundation èmi lọ́dọ̀ láti dá sílẹ̀ a máa ń fáwọn opó lóúnjẹ lóṣù mẹ́ta wọ́n á máa sọ fáwọn èèyàn wípé kò dìgbà tó bá tó di multi-billionaire àwọn kan tẹ́ ẹ sọ èmú táàbọ̀ ọ̀pọ̀lọpọ̀ kan bẹ gan wọ́n ní ìrántí yẹn nìyẹn kí ẹ jọ sí ẹ pẹ̀lú ẹni tí ò sí kí ni tí ò ní. ẹ máa dùn inú ẹ tún dùn ẹlòmíì inú yìí. kí ẹ tún dùn yẹn inú. nínú 50 kọ́bọ̀ ẹ dùn inú. Kábíyèsí. 50 kọ́bọ̀ ń gbà mí ó máa ń rí bí 1 million fẹ́lòmíì. Kábíyèsí ọ̀nà. fún 50 kọ́bọ̀ ń gbà mí. á dàbí 1 million. ló ń fẹ́lòmíì so that's why ti yẹ pé ká má dùn dìgbà tá a di mílíọ̀nìyà ká tó ń ra wa lọ́wọ́. Kábíyèsí. tó yẹ pé 10 naira ló ní wo bó fẹ́ pín sí méjì tí màá fọ́ ẹnì kan dára búrẹ́dì náà ènìyàn aṣàdúrà fún ibi tálẹ́jọ́ yẹn lọ nìyẹn. ó lọ nìyẹn irú àdúrà bẹ́ẹ̀ dẹ̀ ni mo rò pé ó máa ń gbà ṣáájú. bẹ́ẹ̀ni o ní mo fi ṣàlàyé fún irú láìpẹ́ táwa ń lò náà tọ́lọ̀ rẹ̀ ti tún ẹ̀ láti rí pé àìrọ́. àdúrà yóò gbà ṣáájú. á gbà ṣáá ni wọ́n ń wé alọ́dà àwọn owó kan wà tó yẹ pé àwọn kọ́sùmà kan wà tí mo ní fẹ́ pé mo ti right owó yẹn off mind mi. ó ti di bad debt láyé wọn. jẹ mí gbèsè but inú bọ́lọ̀ ṣe ń ṣiṣẹ́ from nowhere bá kàn rí text yo sorry Dr. Abbey I've been going through some difficulties I've just paid your money lówó tèmi dẹ̀ ti write off ní tèmi pé gbàgbọ́ bòyìn lówó ẹ̀ ló ṣe máa rí gbàgbọ́ bòyìn lówó yẹn exactly ó ṣe máa rí gẹ́lẹ́ nìyẹn. so bọ́lọ̀ ṣe ń ràn yàn lọ́wọ́ nìyẹn ẹni tó máa gbà pé gbogbo ọ̀rọ̀ Yorùbá ló máa ń ní mí ní pé òkè wà fún mi gbé ọ bàbá yẹn gan scientist ni wọn. bẹ́ẹ̀ ni o bàbá la philosopher sí ni mo bá òkè lọ wà fún mi gbé òkèlè ní lóòótọ́. òkèlè lóòótọ́. àwọn tó ṣe research yẹn náà. ọ bàbá yẹn ti ṣe. wọ́n ti ṣe náà otherwise báwo ló ṣe máa come to pass. kí òkèlè wà fún mi gbé. òkè wà fún mi gbé lókè. ẹ tó fún yẹn wọ́n ṣe bó gọ̀ ni. ẹ exactly. ó gọ̀. no because ó ń gba ìlọ́kùn mẹ́wẹ́ẹ̀ wà látẹ̀yìn. látẹ̀yìn. yes. àdúpẹ́ kí ni ìmọ̀ràn yín fún àwọn tó ń gbọ́ wa tó ń wò wá lé torí àníṣẹ́jú kan péré báyìí orí ètò yìí wákàtí kan ti pé. mo fẹ́ dúpẹ́ fáwọn tó ń wò wá ìfẹ́ tẹ ní àti iléeṣẹ́ yìí ọlọ́wà wà pẹ̀lẹ́ yìí náà àmín ọlọ́mọ ara yìí náà lọ́wọ́ torí iṣẹ́ ńlá ni prince ń ṣe àwọn tó bá iṣẹ́ náà ẹ fún wọn ní àyè láti máa jẹ oúnjẹ òòjọ́ wọn ń gba sálárì so bọ́lọ̀ ṣe ń ṣe ọwọ́ yín sókè ọlọ́wà tó máa ràn yín lọ́wọ́ sí ẹ̀yin tẹ̀lé ń gbọ́ ètò iléeṣẹ́ yìí náà ọlọ́wà máa gbọ́ ọtí yín náà sókè àwọn ọmọdé dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ yìí tán fún mi ní opportunity láti wá sọ̀rọ̀ nípa foundation mi iléeṣẹ́ yóò ní jóná ọ̀rọ̀ tẹ́ ẹ̀ dẹ̀ sọ nípa àwọn opó tẹ́ sọ pé ẹ̀ ràn lọ́wọ́ mo fẹ́ sọ openly ń sìn ọ̀dẹ́yà pé mo ní interest láti rí bí àtúnṣe lè ràn yín lọ́wọ́ mẹ́rin náà bá a ṣe lè bí dàf ṣe lè bá yín ṣiṣẹ́ láti rí pé bóyá nǹkan kan tá a tó lè gbé fún yín tẹ́ máa bá wa ran àwọn opó lọ́wọ́ láti dán wọn náà mo fẹ́ ṣe ìrírí yẹn náà fún on behalf of daf pé we are going to work with you on that as well to see how we can work together how to tẹ̀lé àwọn opó náà lọ́wọ́ so ẹ ṣé o mo dúpẹ́ lọ́wọ́ yín o ẹ ṣé o. àdúpẹ́. Dr. Abbey Akinosun àti ìlú London náà ti wọlé kanlẹ̀ sí ìkànnì tá a wà yìí Prince FM Radio. ẹ download application kan nìyí ẹ download application lórí Android Google Play Store ẹ download application yẹn Prince FM Radio Ìbàdàn 247 là ń ṣiṣẹ́. ìtẹ̀ bá ń tà èyí lè ṣe ńláńlá olókoòwò kéékèèké láǹfààní àti wá sórí ìkànnì láti wá polówó. ẹ follow wa lórí Twitter Prince FM Radio Ìbàdàn ẹ follow wa lórí Instagram Prince FM Radio Ìbàdàn ẹ lọ sórí Omeni Ọ̀wọ̀ TV ẹ search fún Omeni Ọ̀wọ̀ TV lórí YouTube ẹ subscribe síbẹ̀ Dr. Abbey Akinosun Foundation ètò tá a ṣe títí ayé ni ó wà lórí YouTube wa. ẹ follow èmi gangan lórí Instagram o Prince Babatunde 007 ẹ follow mi lẹ́rọ̀ lórúkọ àwọn tá a jọ ṣètò papọ̀ Twitter Prince FM Radio Prince FM Radio Ìbàdàn Instagram wa náà Prince FM Radio Ìbàdàn lórúkọ àwọn tá a jọ ṣètò papọ̀ Alhaja Nafisatu Alábẹ́rẹ́ Karimatu Kónkóló Kọ́láwọlé Musa Ọlálẹ́kan Idris àti lórúkọ gbogbo ikọ̀ tó tẹ̀lé Dr. Abbey
Abbey Akin Ọ̀ṣun wá sórí ètò. Dr. Abbey, lórúkọ aláṣẹ ìgbìmọ̀ olùdarí wọ́n ní ká gbé souvenir yìí fún yín. Àfi máa snap tàbá ṣe tán sí ká gbé fún yín kẹ́ má bínú sí wa. Souvenir yà nìyẹn. Mẹ́ta tó ṣẹ́kù yìí náà àwọn tó tẹ̀lé yín wá a máa kó fún wọn so that ilé ìgbà gbogbo báyìí láì fún yín program. ṣé mo dúpẹ́ o iléeṣẹ́ yóò ní jóná. I'm so grateful. Yeah, welcome, for the sir. opportunity given to me. Yes, sir. I'm just speaking about my foundation. Good worship. Good worship. Yes, sir. Ẹ tún pàdé mi. Ẹ má ti lọ o. Tó bá dín ní aago 7:30, ẹ tún máa pàdé mi padà lórí ìkànnì yìí. Àwọn kan wà níbí báyìí tí Mr. Káyọ̀dé Davis sọ́tọ̀ mi láti ìlú London tí wọ́n sẹ́ndì owó ká fi bá wọn ra wheelchair. Ẹ bá kó wheelchair yẹn jáde, wheelchair 2. Ẹ tí wọ́n pọ̀ wá sórí ìkànnì yìí ní ìjẹjọ́ tó wọ́n pọ̀ sí ẹyọ ọmọ ọdún 37. Wọ́n ti sẹ́ndì owó ká ra wheelchair fún adẹ̀ tí rà á 24,000 naira lára. Mr. Káyọ̀dé sọ́tọ̀ mi ẹ̀yin náà ń gbọ́ wa báyìí 24,000 naira ńlára ní Kúnlé Àrà nílùú Ìbàdàn. Iye tá a gbà náà nìyẹn. Ẹnì kejì ọmọ ọdún 6 tí ò lè rìn tí ò lè sọ̀rọ̀ tí ò lè jókòó wọ́n tún ní ká ra wheelchair fún yẹn náà 24,000 naira gbogbo ẹ̀ jẹ́ 48,000 naira àti rà báyìí. Wọ́n máa gbà live lórí ètò nírọ̀lẹ́ ti tòní. Olúkúlùkù wọn ti dé, wọ́n ti wà reception. Tọ́lọ́ bá rẹ jẹ́ kẹyàn náà rí ẹ. Àdúpẹ́ o. Gbogbo èyí tẹ̀ ń ṣàánú ẹ̀ ní tán o. Babátúndé Balógun lórúkọ tèmi. God bless Nigeria. Fọ́nrán yẹn ni kò lè jọ. Fọ́nrán yẹn. Ilé bàbá mi mo